ẹ̀yin èèyàn mi elédùn àti fún wa láǹfààní o ká lọ sóde ayé ká lọ kó oúnjẹ rẹpẹtẹ wá sí láàyín. ó yá. Sulita jambala jambala Sulita jambala jambala Sulita jambala. Dúdú lẹ́yẹ ayé wọ́n fún mi ní jọjọ lẹ́yẹ ẹ̀yin àgbàlagbà kà á sí nǹkan kò yé mi o tí mo sì wà níbi ọ̀rọ̀ ara mọ̀ ń darí o láì ṣe pé mo jẹ wọ̀ ẹdùnú tí màá jẹ nkánú tí wọn bá súnmọ́ àwọn àgbàlagbà ṣe é mọ̀ pé ojú oorun wọn lè fi nǹkan ṣe mí. bẹ́ẹ̀ wọ́n yìí ti sọ fún wa pé ká má sọ̀kò làṣà ẹ̀yà àwọn ìyá mi ni ẹ̀ ń bá sọ̀kò làṣà ọmọ rẹ̀ ọ̀nù. bóyá ọjà wa ni bóyá eré ni. mọ̀ ń gbọ́ tí ẹ̀rọ máa wo. kábíyèsí bàbá mi Fálànà ní kí n fún yín ní gbẹ́kúdé wọ́n ní tẹ́ ẹ bá ti bọ ọrùn àrẹ̀mọ báyìí ìkúkúkú ní àrẹ̀mọ pamọ́. ẹ̀yìn bí n bá gbọ́ yé o ní bàbá rẹ̀ Fálànà sọ pé bí kínní ìbáyìí ti lè bọ́ sọ́rùn àrẹ̀mọ kò ní báwọn kíkó ọ̀wọ́wọ́ kò sì ní sọ́kún mọ́ mi lójú. ṣebí kó sàṣọ mọ́rùn ni. tọ́ba ti fi ọrùn báyìí. ó ti tàn nígbà tí abáyé ti ṣe bóyá bí bàbá rẹ ti ní àṣẹ ó yẹ kó rí bó ṣe yẹ kó rí. ìgbà tálẹ̀ mọ́ náà kò lè rí ṣe mọ̀ jèsí mọ̀ tá a sọ pé bóyá yọmọ báyàn kan jà wọ́n jà kúrò lọ́rùn rẹ̀ àbí òun náà gbàgbé tí èè já kò sí nǹkan kan. bàbá mi ò ṣàṣetì rí. kò sí wàhálà bọ́ bá délé bá ń sọ fún bàbá rẹ pé mo rò níṣẹ́ rẹ̀ kò jíṣẹ́ fún bọ́ wá ní òbí rẹ̀ ó gbó o ṣé mo lóbi tiẹ̀ náà ó gbó o bí nǹkan ọba ti ṣe mí tí ọba ti sàrẹ̀ mọ́ mi ìbànújẹ́ ò sínú ayé mi nù ó ṣe dáadáa ẹ̀yin ọmọ ìdá Déjùmọ̀ àrẹ̀mọ.